ká kọ́ nílẹ̀kọ́ ká fòye ayé yẹra wa ká dára wa lára yá òun ò gbẹ́yìn níbẹ̀ o àwọn lọ́gà nàdíyẹ funfun làgbàdíyẹ orí ni wọ́n ò lè dì í ẹṣin tó ṣíwájú ló gbàgbọ́ gíní náà lára tára dá o ìgbà aṣọ ní tálágẹmọ Wazobia Plus on MITV olóòtú ètò lọ́mọ Bọ́lá lèmi àdùfẹ́ dábìrì pẹ̀lú àwọn tó ń jọ ṣàtọkùn ètò orí wọn pé tàwùsà àti Ìgbò ti Yorùbá o Wazobia ni ẹ máa wò. ká kọ́ nílẹ̀kọ́ ká fún. ẹni ó yẹ pẹ̀lú mọ́ o. kó sọ̀kalẹ̀ sórí mi kó sọ̀kalẹ̀ sọ́kàn mi kó sọ̀kalẹ̀ sáyà mi kó sọ̀kalẹ̀ síkùn mi. béèyàn bá lọ́gbọ́n lórí. kòròfò ni. láìsòye nínú. àlùwàyà. láláìsí mọ̀ ìjìnlẹ̀. ó dàbí àlejò tó dórí kàmẹ́ta. tí ọmọ mi tó máa yà sí. ọgbọ́n ìmọ̀ òye tí lọ síwájú fi máa dé. Elédùmarè o. dákun fi fún mi. irú ọgbọ́n tó fún King Solomon nínú Bíbélì. tó fi jẹ́ tẹ́kù bá sọ̀rọ̀ ó ń gbọ́. bẹ́yẹ bá sọ̀rọ̀ ó ń gbọ́. bẹ́jà bá fọhùn ó ń gbọ́. bíjì bá ń jà sọ ló ti mọ bó ṣe jẹ́. bàbá mi mọ́ gbàdúrà fún gbogbo wa fún wa lọ́gbọ́n ìmọ̀ àtòyé. bàbá mi mọ́ gbàdúrà fún gbogbo wa fún wa lọ́gbọ́n ìmọ̀ àtòyé. akọni mọ́mọ́ mú gègé. bàbá wa kọ́ mi torí kò mọ̀ ọmọdé ni mo jẹ́. ẹni tó lúwa bá ti kọ́ onítọ̀hún kò ní ṣìṣe. kò ní ṣe jẹ́ kò ní ṣílẹ̀ tẹ̀. ìrìnsẹ̀ kò ní báyé nù. ọgbọ́n àtòyé. sọ kálẹ̀ wá. easy. ìgbà ṣe pé Olúwa àti wọ́n ní tiwa.
Hausa àti Ìgbò ti Yorùbá o Wazobia ni ẹ máa wò. Ẹ káàárọ̀ gbogbo olólùfẹ́ ètò Wazobia Plus nílé lóko lẹ́yìn odi ní gbogbo orígun bí tẹ́ ti ń gbọ́ wa tẹ́ ẹ̀dẹ̀ tí ń wò wá ẹ kú ojúmọ́ ẹ káàbọ̀ sórí àkọ́tún ètò Wazobia Plus ẹ má bínú kò ṣe wá sí díẹ̀ lónìí ìta wà lórí afẹ́fẹ́ gan ẹ rí i pé ohùn mi ò já geere ẹ gbà mí bẹ́ẹ̀ ṣe rí mi àti ẹ̀ wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba nítorí pé ó dàbò ẹ̀bùn wa tó dẹ̀ ṣọ́ wa láti ọjọ́ yìí wá tó ń kọ́ wa lọ tó ń ṣọ́ wa bọ̀ gbogbo wa káríkárí ní gbogbo ibi tàtàwọ́dé tàtàgbòdé tó ń ràn wá lọ́wọ́ ó ń dáàbò bò wá òun fèrè síṣẹ́ wa Ọlọ́run ọba ló tó kí òun ló tó yìn Ọlọ́run ọba náà làwa dúpẹ́ fún lórí ètò yìí nítorí pé kò pè wá ní òkú nítorí kò jẹ́ ká gbénu yàrá wòran òde nítorí wípé ó ń ṣọ́ wa lórí gbogbo ohun tá a dáwọ́lé àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba náà nítorí tí àánú rẹ̀ dúró títí láéláé a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba ní fún oore àjẹjẹ tán ẹ̀ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba fún àlùbáríkà tó fi sí gbogbo ohun tá a dáwọ́lé mo wá tara bẹ́ẹ̀ mo kí gbogbo olólùfẹ́ ètò Wazobia Plus nílé lóko lẹ́yìn odi ní gbogbo orígun bí tẹ́ ẹ ti ń gbọ́ wa tẹ́ ẹ dẹ̀ ti ń wò wá lọ́wọ́lọ́wọ́ báyìí ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́ etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di iná ò ní tán wo yín ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò lílọ bíbọ̀ yín Ọlọ́run á máa dáàbò ètò onípọ̀njẹ́ wọn nílọ á máa dáàbò yín gbogbo ìgbà tí à ń na ètò yìí sórí afẹ́fẹ́ a máa ń rí wípé ẹ nífẹ̀ẹ́ wa àwa náà wà nífẹ̀ẹ́ yín jù bẹ́ẹ̀ lọ mo wá gbà ládùúrà wípé àtàwátàwà ní agodo àtẹ̀yìn tẹ̀ ń wò wá nílé ní gbogbo ìbéèrè ìkọ̀kọ̀ wa gbogbo ìrawọ́ ẹ̀bẹ̀ níwájú Ọlọ́run ọba wa Ọlọ́run á gbà fún wa jù bá a ti ṣe lọ ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí sórí ètò Wazobia Plus èmi náà ni ọmọ yín ọ̀rẹ́ yín àbúrò yín olólùfẹ́ yín ọmọ Bọ́láńlé Dábírí atọ́kọ̀ ètò Wazobia Plus ní mo kí wa pé a kú ojúmọ́ o ẹ̀dẹ̀ ò dábí òní á sàn wá sówó á sàn wá sọmọ á sàn wá sáìkú baálẹ̀ ọ̀rọ̀ òní tí ò sí ọjọ́ ìṣẹ́gun Ọlọ́run á ṣẹ́gun gbogbo ogun rírí àti ogun àìrí fún wa gbogbo lílọ bíbọ̀ wa gbogbo tó ń jẹ́ ìdíwọ́ ìdènà ẹnìkan ló sápamọ́ síbi kan tó ní ẹ̀ní rí ti ń ṣe gbogbo wa pátá lọ́lọ́run máa jẹ́ ká rí ti wá ṣe ẹ ti mọ̀ pé ẹ lè rí wa wò lórí DSTV channel 255 ẹ lè rí wa wò lórí UHF 43 ẹ lè rí wa wò lórí Facebook ṣẹwárí tó yìí gangan tẹ́ bá ti lọ sórí YouTube ẹ̀yin search fún Wazobia Plus on MITV agbẹ̀yìn lọ sí portal wa gbogbo àwọn ètò tá a ti ṣe sẹ́yìn tẹ́ bá ti ń fẹ́ wò ẹ ṣáà lọ síbẹ̀ subscribe ẹ máa rí àwọn ètò náà wò ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí ètò tòní yìí ẹ̀yin tẹ́ wà lé ẹ̀yin lẹ́ni o nítorí tá a bá rí pé nǹkan ò dáa láwùjọ a gbọ́dọ̀ yànnàná ẹ̀ káde fayílẹ̀ fún yín kẹsọ gbogbo
ohun tó bá ń ṣẹlẹ̀ lágbègbè tí náà fún wa àmọ́ ẹ jẹ́ kí n ṣì bóná ẹ má tí ì jẹ́ kí n ṣì òkùnkùn echukwu ìsìbọ̀ as my own voice kukuma know well like this. e be like say our two voice no go well like. e go well o you see say I carry hot tea. where you carry voice go. na sore throat. wetin you don use. Cough cold. wetin you don use. I dey use cloves. I don use atare. I hope say you no buy oyibo medicine. I buy I buy cough syrup sef. No, all those ones na long thing now. I don hear. As you get sore throat so. You never even gree me say otutu oma. Wait, make I give you one fast trick. As you get sore throat, you no need to go like far or gather plenty things. Okay. Ordinary atare go heal am. E go cure am. Wetin I go do with am? You go take atare, peel am. Like Okay. normal, if you peel am, you chew am. Okay. Chew like enough quantity. If you chew am, it go hurt you for mouth go. They go buy atare come for on top of this program I go chew am. So if you chop the atare like 3 times, that's all truth. No. They no burn away, no go stay. Ok- You go wrong. Okukwe, please wait. If I buy it now. Chop am now. Now. Yes. Which time I go chop again? Later you chop am again. Today, if you chop am 2-3 times today, it no bad. By tomorrow my voice go well. Power for you. The sore throat Okay. go run. Okay. No be magic. No. Òtútù ọmọ jàre. Otutu oma. No. Cake this I dey. I know dey too fast. You see am? No worry. I don give you one logic now. No worry. The sore I throat go put am down o. Atare abi. Atare. As you Maybe don wetin tell Yoruba me. dey Though call I am. put We dey call am osanji. and Yoruba they call am Atare, atare. yes. People call it also. Osanji. Okay, for that, how I go say thank you. Dalu. Imela. Ogadima. Ogechukwu Kama. You still remember? Egba ohun ibe ṣe relate. I no go remember. I don dey go learn other ones. Plenty. If me sef don learn atare come now. Yeah, You well. no get. Sabayo people greeting Ndị anyị ụtụtụ ọma na asị m na okeke unu dị unu abụọlachi o teela ka o nwekwa otu ọ dị ọ maka ya anyị abịa ha izuụka gara aga keke unu dị arụ dị unu anyị ekele Chineke anyị ekele ya maka taa kele ya maka ụnyaahụ anyị ga na-ekele ya ụbọchị niile oge niile anyị ga na-ekele ya anyị asị ya Chukwu Olisa daalụ Chukwu okike imela anyị abịakwala ọzọ taa n'elu ụwa Zobia Plus ọkwa MITV ka anyị nọ na Lausa Ikeja ka anyị nọ Facebook live ugbu a anyị mechakwa nke anyị ga-etinye ya na elu YouTube anyị ọ bụ na o nwere nke ịchọ ile nke anyị mee ịgala ọ bụ na ịchọ ile ya ị ga-enwe ike gaa YouTube anyị gaa lee ya anyị nọkwa DSTV channel 255 onwekwa ebe anyị ịnọhọ biko okwu anyị butere ụlọ taa okwu ịgbasara gị nwa na mụ gbasara anyị ncha anyị chọrọ ka anyị n'olu ụlọ ka otu ọ na-aga ebe ụlọ dị ka otu ọ na-aga onweghịkwa onye anyị butere onweghị ekwurekwu ga-adị ịdị much ọ bụ olu ụlọ ka anyị chọrọ ka anyị nọ anyị ga-emekwekwa phone line biko kpọọ nna ya ọnụ kpọọ ka anyị nụ otu ọ na-aga ebe ụlọ ibi afọ m bụkwa Okwukwe Chukwu Isibor daalụ ne okay my own afọ m bụkwa Abobalale Dabiri. You see as we dey so before we go when we take the newspaper headlines no be me dey take am na Okwukwe dey take am as me I no kuma get voice but when you take am finish when we go the thing wey me I wan make we first talk na that university guy we beat the lecturer for Unilorin. I won't make we talk about him, Abi. When we don't go for break, make you take this one first. Okay. Begin they go. Me, I dey clear my voice to go too. No wahala, just dey clear. You need them. I don't know where you carry voice go, Sha. No, we go still talk that one. For my newspaper review today, yes. What do we have? I get The Nation. I get The Guardian. Okay. I also get Nigerian Tribune. Okay, waiting there for The Nation. The headlines, oh. The Tori wey dey headline e plenty, Sha. Okay. When you come visit na so killing dey happen now. Which one be that one? For The Nation now, that one dey page 3. They say gunmen kill 15 For where? for Sokoto community. Oh my that one na God. fresh attack. That has to do with security. Oh. Oh, Waiting there again. I just
Hey, that one dey page 3 Okay. for Nigerian Tribune. God go help us. Tribune can be the Nation. Bring that the Nation. It did the Nation, sorry, page 3 for the Nation. Okay. This one where this thing they call this federal government ASUU or WAPAT over unmet demands. Is it the one go another strike? Àwọn ní àwọn ìjọba àpapọ̀ àti àwọn òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ gíga yunifásitì wọ́n ti ń kọrí sí ọ̀nà ibi tó ti máa jọ jagun báyìí nítorí àwọn nǹkan tí wọ́n ń béèrè tí yes nísìnyí àwọn olùkọ́ ilé ẹ̀kọ́ gíga yunifásitì wọ́n ti fún ìjọba àpapọ̀ ní ọ̀sẹ̀ mẹ́ta May they reach the demand. táwọn bá ti lè ṣe táwọn fẹ́ àwọn tó máa bẹ̀rẹ̀ strike o. That one dey the Guardian. Náírà sí iye tù o. They say government get 3 weeks to meet ASUU demand. If not, Náírà dey here now. government still say they give workers, I think December 1st to go vaccinate o. If not, Okay. Wọ́n ní ìjọba is it the federal government? yes, federal Ìjọba àpapọ̀ sọ pé gbogbo ẹni tó bá ń ṣiṣẹ́ nílé iṣẹ́ ìjọba right? December, yes. Wọ́n gbọ́dọ̀ lọ gba abẹ́rẹ́ àjẹsára àti COVID tó ń dènà ẹ̀ tó ní kí gbogbo wa gbà gbogbo ìgbà láti sọ ibù nígbà tí ó ṣì fresh ni pé ẹ gbọ́dọ̀ gba COVID vaccine kò ṣe nǹkan kan gbogbo àwọn tá a ti gbà á. You never take. I don't take jab now. I took the first one in February. Okay. And the second one, I'm taking it since June. And I'm okay. Kò kí n ṣe nǹkan kan fún yàn. I mean, you know, there are a lot of rumors and suppositions surrounding it. Wọ́n sọ pé téèyàn bá gbà á, kíní kan ló máa ṣe. Kò sí òótọ́ kankan bẹ́ẹ̀. Person tell me say I don't become robot. Na lie. He say if you bring magnet put am for my body now say e go catch me. He catch you. I weak. Abeg continue. That one na lie. And they believe that kind thing. In this day and age, somebody go carry that kind nonsense opposition come. E be like say if Nigerian Tribune still talk am say ASUU don threa ten first strike if government still no meet demand. Make we talk about that. It come be like. You know, Okure, you know that federal government cannot and should not even allow make them go strike. Because the educational sector will suffer. The students in schools will suffer. Exactly. And these are the shortcomings that they are counting also against the government. I mean, the person talk says education should be a priority. The other day when you did say yes, now you know the youth segment. They said education has scam. Now we're trying to say youth wọ́n gbọ́dọ̀ máa ṣe yahoo and all that. But wọ́n ní ọwọ́ tó bá dilẹ̀ òun lè ṣú wáṣẹ́ fún and we no get work. Devil go employ am. Yes, now he go employ am say come make I send you on errand. Okay, we're using this opportunity make we tell both the people and the government say ẹ̀yin ìjọba àpapọ̀ ẹ jọ̀ọ́ ohun tí àwọn olùkọ́ bá ń fẹ́ ẹ ṣe fún wọn torí pé a rí pé ní gbogbo inú ìwé ìròyìn báyìí èyí tó jáde jù òun náà ni ọ̀rọ̀ impending strike yìí àwọn èèyàn náà ká má dẹ̀bọ̀ síta ká bẹ̀rẹ̀ sí ní ṣe jàgídíjàgan ìjọba ó dá mi lójú wípé wọn ò ní fi ọwọ́ lẹ́rán kọ́ wá dúró títí dìgbà tí ọ̀sẹ̀ mẹ́ta yẹn máa fi pé kọ́ wá jẹ́ kí àwọn olùkọ́ni nílé ẹ̀kọ́ gíga kọ́ wá bẹ̀rẹ̀ sí ní àwọn ti daṣẹ́ lẹ̀ kò lè pé fún wa Nàìjíríà kọ́ daṣẹ́ sílẹ̀. Yes, I believe so. Abi, education sector is it not a priority? Health sector is in fact everything is a priority. Why we can't they go if it no be priority? Why it dey? Okay. Now. As we kukuma dey talk am, this issue wey I say make we talk before. I get the last one. Which Sorry. one? You know, sir, before I start, I don't talk say why it be say everywhere die. Yes. For the same Nigerian Tribune now, they say 7 burned to death in Lagos Ibadan expressway crash. Moto. It be like. Ẹjọ́ èèyàn pa ń lé tẹ́ ẹ̀ wò wá báyìí ṣé mọ̀ pé àsìkò ọdún kérésì àti ọdún tuntun ló ń súnmọ́ wa yìí ó wò wá dẹ̀ ń wò ó ẹ jẹ́ kí gbogbo wa dábọ̀ gbogbo ohun tó bá ń jẹ́ ìjàmbá tó máa mẹ́mi lọ bóyá ọkọ̀ ni ò dáa tó kó tó gbé sí ojú ọ̀nà márosẹ̀ ẹ jẹ́ kán yẹ̀wò dáadáa
gbogbo ẹ̀yin awakọ̀ tẹ́ ẹ máa ń wakọ̀ ojú òpópónà káàkiri especially ẹ̀yin tẹ́ ẹ lọ láti bí Èkó sí bí Ìbàdàn sọ́yọ́ Ògbómọ̀ṣọ́ Ìlọrin tẹ́ ẹ máa ń travel tí gbogbo ẹ̀mí àwọn tó sanwó ní inú ọkọ̀ yín tó jẹ́ pọ́wọ́ yín ló wà ẹ jọ̀ọ́ ẹ máa yí àwọn ọkọ̀ yín wò dáadáa àwọn táwa wà nílé náà tá a jẹ́ ìyá ọmọ ìṣe pé ká ṣí gáàsì sílẹ̀ ká má dẹ̀ mójútó ká wá fa ọmọ kéékèèké sílé ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká dábọ̀ gbogbo tó bá ti ń jẹ́ ìjàmbá tó lè mẹ́mi lọ. Ọ dịkwa nke ahụ ha ga-eshi gas ile is very bad and risky. nke a wetin you call That am. one wey dem dey shi gas ile abi how you talk am. This is too hot. I no fit drink am as I no come get voice. This one wey sweet well well. They say Which cut. one? They say cut. That one dey page 23 for Nigerian Tribune. What is it? E say cut eject Lagos State PDP from secretariat over unpaid rent. Excuse Why dem me. no get money pay rent again? Not be on top of this was obe. I know the dear. No be me and No you. vex. No vex. The thing we want make we do. You know say recently rain dey fall well well. Everywhere flood. And I know say for your side. How you dey know? You dey follow me. I see am now. How? I see For news. I see for that major road where water nearly cover down for. Everywhere. And you say I'm for social media. Yes. How you dey know say na my area? I want make people call in, make them tell us The area wetin go, they go, go. no. How are they affected Okay. by the incessant rain? But before we do that, Do you know it rained in my house, my area this morning? okay. Ẹ̀yin èèyàn wa ńlé, mo sọ níbẹ̀rẹ̀ ètò, mo lẹ́yìn lẹ́ni ètò lónìí. Ẹ kàn jẹ́ ká dé ilé agbára fún ìṣẹ́jú kan tá a bá padà dé. Ẹ fàrí pèrètẹ́ dáadáa. A fẹ́ mọ̀ kí ni òjò tó ń rọ̀ lọ́wọ́lọ́wọ́ káàkiri yìí. Kí ló ṣe rí ládùúgbò yín? Níbo ni àwọn kùdìẹ̀kùdìẹ̀ wà? Ṣé ẹ ní omi yalé láwọn àdúgbò yín? Afẹ́kẹ́ pè wọlé kẹ́ ẹ sọ fún wa. Àmọ́ ẹ jẹ́ ká dé ilé agbára fún ìṣẹ́jú kan kábọ̀. Tá a bá padà dé, a máa yànnà náà àdé ẹ̀nà nọ́mbà sáfẹ́fẹ́ ẹ máa bá wa ká lọ. Hausa àti Igbo ti Yorùbá o Wazobia ni ẹ máa wò. Àṣeéṣe o, àṣeéṣe o, àṣeéṣe o, àmì àṣẹ, àṣeéṣe o, àṣeéṣe o, àṣeéṣe o, àmì àṣẹ, ìrora wa á dìrọ̀rùn. Yẹ̀yẹ́ wa dá yẹ̀yẹ́, àgùn àfọwọ́ oṣù ọmọ lójú. Ikú òníyàlé wa o, àrùn oníṣe wa lọ́jọ́. Ṣìkìlà wa yóò máa yọ, àmì àṣẹ àṣeéṣe o, àṣeéṣe o, àṣeéṣe o. Àmì àṣẹ àṣeéṣe o, àṣeéṣe o, àṣeéṣe o. Àmì àṣẹ. Àti ṣe rere kò ní ní wá lára o, orí làwa yóò máa jẹ, àwa yóò máa rówó lò lójoojúmọ́. Ọmọ wa ò ní dánmọ́ lọ́mọ, orí olórí ò ní gbà ṣe wá ṣe, ṣèkìn làwa yóò máa yọ, àmì àṣẹ. Àṣeéṣe o, àṣeéṣe o, àṣeéṣe o, àmì àṣẹ, àṣeéṣe o, àṣeéṣe o, àṣeéṣe o, àmì àṣẹ.
ní ẹ máa wò. Ẹ káàbọ̀ padà sórí ètò Wazobia Plus. Ẹ rí pé mò ń dọ́gbọ́n sí ohun yẹn, omi gbóná ló ń ṣiṣẹ́ yẹn báyìí. Náà mo sọ wípé àsìkò tá a wà yìí ṣe lòjò ń rọ̀. When we least expect, òjò kò ń rọ̀. Lánàá nísìn, òjò rọ̀ ní Ìkẹjà under bridge, kò dẹ̀rọ̀ lálàúsá ń bì báyìí. I was surprised. And then about 3 days ago, òjò rọ̀ somewhere towards Ìjàyè. I believe so. Come and see the express. It's nothing, no. I can't see conductor. He can't stay on top of downfall like this. He carry people safe. I said, shoo. The rain, the flood carry people. He carry them go. Yeah, he carry some people go. No, you can tell us better. What happened for that area? I don't know. Let me see for social media. I know that the area, if you see, the rain swallow both house, they swallow like shops, like people will get shops. Okay. You get one place. I think the area that they call them Ajala. Yes, and it's towards Kola Yes, Ìjàyè the side. rain cover like it cover shops, they cover car, cover. Oh, I don't know. I think see, is it now because the rain don't they go or? Let me why? understand. No, it seems the Because- raining season has changed. It's now coming towards the end of the year. It rained for my area this morning. Rain beat me come out. From Really? house. Yes, it rained this No morning. rain. As No I rain. reach here, it says sun. dey But it shine. rained I in can't my do area that. last night. Òjò rọ̀ ní alẹ́ títí dòru lánàá ní area tèmi. As I yesterday, I come dey ask person, I beg, did they open dam for Lagos? He come say Lagos No, get but dam. my concern is this, like the expressway, like that one that was on the social media. Yeah. That I saw Danfo. You know Danfo is high now. Problem now. But the water don't, they don't feel open door. Conductor, driver, they don't feel come down. No, conductor can't stay on top of the Danfo. See. I see that one. Make I tell you one thing. Now they are showing a flood prone area. Look at the green water. Ẹ̀yẹn wo àwòrán tí wọ́n fi hàn wá yẹn nítorí pé òjò ń rọ̀. A dẹ̀ ń fẹ́ kí gbogbo ẹ̀yin tẹ́ wọ́n wà lọ́wọ́lọ́wọ́ báyìí. A fẹ́ kẹ́ pè wá wọlé. Kẹ́ sọ fún wa báwo ni òjò tó ń rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí kí ló ṣe affect yín ládùúgbò yín. Àmọ́ ẹjọ́ tẹ́ bá fẹ́ pè wá wọlé. Ẹ kúrò níbi tí tẹlifíṣọ̀n set yín wà ó ká lè gbọ́ yín yé. Nítorí pé gbogbo nǹkan tá à ń sọ yìí tàjẹ́ ìnà sáfẹ́fẹ́ yìí àwọn ìjọba náà ń fi etí kọ wọ́n á lè mọ ibi tí wọ́n fẹ́ dojúkọ wọ́n á mọ àwọn kùdìẹ̀kudiẹ tó bọ̀bẹ̀ àti àdojúkọ tí ẹ̀ ń rí ládùúgbò tí yín àbí lágbègbè yín bí ẹ ṣe ń wo àwòrán yìí sí àdúgbò kan rèé and I think this one is somewhere around This Bariga. one they still pass am now. They fit still waka am. You know, Sam. They fit still waka am. But you see that one where they happen around Ìjàyè. Hey, Ajala. no, this one that they are walking, that means the water is even stagnant. Yeah, it's not- Omi yẹn ò rí bí lọ, and it's green. And there ought to be, a canal for water to flow. That's my belief anyways, if I'm right. The one for the Ìjàyè area, it's on the highway now. Yes, one part of the road cover that demarcation. It full. You know, the culvert in the middle of the road. It full. In Fulham, In Fulham. it reached the gauge. It full am. They escape small. So Wow. people where their houses they inside that area. Okay. Don't cover. People will get shops there. It don't cover. That area. It get one problem. Right? Don't they get call? It get wetin I discover for that area. Hello? Hello. Ẹ káàárọ̀ máa ń. Ẹ káàárọ̀ ṣe dáadáa lẹ́wà o. Adúpẹ́ orúkọ yín àti ibi tẹ́tí pé wá máa. Ókè èmi ni mo pè yín láti ìlú Ìkẹrin. Mo ń wo DSTV lọ́wọ́lọ́wọ́ báyìí. Láti gbọ́dọ̀ tí ń pè wá máa. Juliana Ìlògùn Ayọ̀délé Ìyálọ́jà Èkìtì local government. Okay ma, à ń gbọ́ yín mà. Ìlú Ìkẹrin. So à ń wo omi yẹn ó ti pọ̀ ju òjò yẹn ti pọ̀ jù. Tó jẹ́ pé ó yẹ kí àwọn ìjọba kí wọ́n bá wa gbé ìgbésẹ̀ lórí gbogbo tó bá ní ìkànṣe gádà tó jẹ́ pé omi yẹn aráyè máa lọ. So nǹkan tí èmi kàn rí sí ọ̀ràn yẹn ni. Ẹ ṣeun adúpẹ́ nítorí kí ìjọba lè rí Ìyálọ́jà Juliana láti Èkìtì ẹ ṣe adúpẹ́ púpọ̀ nítorí kí ìjọba náà lè ríro làwa náà ṣe ń nà sáfẹ́fẹ́ báyìí torí pé ó jẹ́ nǹkan tí
tó jẹ́ ẹ̀dùn ọkàn fún yàn láti rí pé ojú òpópónà márosẹ̀ yẹn expressway tó yẹ kó jẹ́ highway omi mú dáńfọ́ débi wípé àwọn tó wà ní mọ́tò ò lè bọ́lẹ̀. I even saw the video. They were encouraging the people to at least follow the window to come out. It's not the first time, oh. Really? This is not, no, it's not the first time it's happening. Wow. This season. Hello? Hello? Good morning. Ẹ káàárọ̀ mà. Ẹ káàárọ̀ sà, orúkọ yín àti ibi tẹ́ ti pè wá sà. Ìṣọ̀lá láti Òkòkò Máìkò. Ẹ ṣeun. Báwo ni òjò yìí? Kí ló ṣe affect yín lágbègbè ti yín? Ẹ wá sí Kẹ́mbẹ́rì road. Kẹ́mbẹ́rì road. Kẹ́mbẹ́rì road lókòkò. Níbi Ansarudeen Central Mosque. Okay. Adéjọ́ sọ yẹn, gbogbo àwọn tó wà ní area yẹn pátápátá lábẹ́ ìgbà local government. Gbogbo àwọn tó wà ní area yẹn pátápátá kò sẹ́ni tó gbádùn nínú wọn. Nígbà tó gba títì ńlá kọjá, lọ sájà gbàdì, lọ sí Ṣágú, ọ̀sẹ̀ yẹn wọlé. Àwọn ìjọba wa dẹ̀ ń wò bẹ́ẹ̀. Ṣé kí àwọn tó ń kó kọ́ta wá, àwọn náà kọ̀ kó kọ́ta dúró, àwọn náà padà. Àti pé kì í ṣe iṣẹ́ wọn níṣẹ́ tó wà ń bẹ̀. Ẹ jọ̀ọ́ sà. Ẹ jọ̀ọ́ sà. Ẹ jọ̀ọ́ sà. Ṣé àwọn olùgbé agbègbè yẹn náà ṣé kìí ṣe pé wọ́n ń da ìdọ̀tí sí inú gọ́tà tó yẹ kí omi máa gbà lọ tó ti blọ́ọ̀kì ẹ̀? Torí mo mọ̀ pé wọ́n ń ṣe ọ̀nà lọ́wọ́, wọ́n ń ṣe major road lọ́wọ́ ní Òkòkò. Àní kọ́tà yẹn, kọ́tà ńlá tí gbogbo tírélà ìmọ̀ye ń gorí ẹ̀, ó wọlé pátápátá. Kọ́tà yẹn fún wọlé dé fún gbogbo ojú ọ̀nà. Kọ́tà yẹn ní ìdíkẹ́ tí wọ́n rẹ̀ sí ẹ̀ tó fi kó ga gan. Okay. Lábẹ́ Ẹ ṣe. Ẹ ṣe wọn adúpẹ́. Okay. Láti ní Kẹ́mbẹ́rì road. Ó dà ní abẹ́ ìjọba ìbílẹ̀ Ibà local LCDA. Bẹ́ẹ̀ni Ibà local government. Okay. Bẹ́ẹ̀ni ní kọ́tà. Ẹ ṣeun. Kọ́tà gangan ní àwọn Ansarudeen Central Mosque. Ẹ ṣeun. Ìgbàdìdókòkò ẹlẹ́yìn lọ sí Ansarudeen Central Mosque. Ẹ ṣe wọn adúpẹ́. Gbogbo ilé epo tó wà bẹ́ẹ̀ ló dàrú. Listen, he talk. He talk say under Iba LCDA, somewhere on they call the area Kẹ́mbẹ́rì road. Okay. I know those places towards Okoko, the other side. Okay. He said the place is flooded, that everybody living in that area, they are suffering. Now the thing we talk. The thing is, sometimes You know, say we say make them phone in to tell us how this rain is affecting them in their own area. How it is. Hello? That is a road own. You know, say if we dey go, if we don't pass, I think Naija yourself. If you don't pass, I'm small. No Ijaye. This water now no reach Ijaye. It is between Amadia and Ajala. That's I mean I don't know the area very well. So people where they Obadeyi now, na them they hear am. Obadeyi, that road this side or the other side? This side. Okay, coming from Ikeja. Yes, coming from Ikeja. Okay, because it's sloping towards this area. Yes, now okay. this side of the road. Okay. That's going towards toll gate. So how now they navigate Now, the thing? People where they live there. People where they live there, no be small thing. No be small thing. You get one road where they do for. I even see the flood on social media. He carry Marwa. You get one road where they do for. Hello. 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 Ẹ káàárọ̀ sà o. Ẹ káàárọ̀ máa. Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá. Babátúndé Máṣekúdù mi. Láti bọ̀lẹ̀ tí ń pè wá sà. Ní Awóbọ̀ Estate. Okay. Okay, báwo ni òjò yìí báwo ló ṣe affect àdúgbò tí yín? Òjò yẹn ó bá gbogbo ọ̀nà jẹ́. Gbogbo ọ́ọ̀dì gbogbo kanáà tó ní gọ́ọ̀mẹ̀ntì sọ fún àwọn ẹbí gan. Gbogbo ẹ̀ kò ṣe gbogbo tó bá tó máa ń wọlé àwọn ẹlòmíì. Ó máa ń wọlé wọn káàkiri àti inú àwọn èèyàn ọ̀dẹ̀ jù. Ẹ jọ ṣé ẹ ní canal ládùúgbò yín ni? A ní canal lẹ́gbẹ́ ó yẹ kó mi yẹ kí gọ́ọ̀mẹ̀ntì bá wa dírẹ́. Okay. Kí wọ́n máa lọ sínú canal. Okay. Wọ́n pàtó wá wọn sí dáadáa. Oríṣiríṣi ó kàn ra ṣe pẹ̀lú canal tó ti kún sí yìí. Ẹ jọ sà ṣé abẹ́ tí gọ́ọ̀mẹ̀ntì kọ́jọ kan wá bá wa kó bá wù lẹ́ẹ̀kan sí. ẹ jọ sà ṣé ọ̀ndà ìgbogbo báyékù LCDA lẹ́fọ̀ọ́ sí? Olúwàjọba CDA. Okay. Olúwàjọba CDA
ní under ìjọba ìbílẹ̀ Ìgbòho Báyẹ̀kú LCDA. Ó dà sà. Tá a bá ṣètò tán kẹ́ pè mí sà. Okay. Now these people, you say their own estate, then they suffer flood. That government ought to come and help them dredge their canal. He said government is not doing anything about They it. don't require. And you know, say that one, instead of the water to have a free passageway, you go to enter inside We there. get one estate now where they da Ijayi side. Okay, what is the name of the estate? That one they between. I go try remember. It they between Amadia now and Obadeyi. Okay. That estate now. On this same side? On this same side. they are Okay. suffering. The reason of that flood before that flood no day like that. You know plenty like that. You get one road where they do for Amadia. So where they supposed channel the water go, they no channel and reach where it's supposed to reach. Okay. The proposed place where it's supposed to reach, they channel and reach half road. Now the water no fit go because government road they that same government drainage they there, state they there, federal they there, state they there. Now the two they meet for one point, and the force where they take meet. In as much as I know Sabi on a road well, but you don't see after you don't pass Alakuko, there's a sloping area. You don't go far for where this water. You know, say I'm not comfortable with that area. Where they do now Ijayi. Now from Ijayi, make I come. You say Ajala. Ajala. Let's pick this call. Obadeyi, Hello. Amadia. Hello. Hello, sir. Hello, good morning. Ẹ káàárọ̀ mà. Yes, sir. Orúkọ yín àti ibi tẹ́ ti pè wá, sir. Mr. Kẹ́hìndé láti Bàrígà. Mr. Kẹ́hìndé láti Bàrígà. Bàrígà ilẹ̀ ẹni. Báwo ni agbègbè tí yín ṣe rí? Báwo ni agbègbè yín ṣe rí lásìkò òjò yìí? Ládùúgbò wa kò jẹ́ oní ìjà bàbá rẹ̀ fún àti bọ́tà fún wa. Wọ́n dẹ̀ ti dá dọ́kítà sí Bàrígà. Wọ́n ti dọ́dọ̀ wa. Kí lẹ pàdúgbò yín ní Bàrígà? Adédoyin Bàrígà nílàjẹ. Adédoyin ní Bàrígà nílàjẹ. Okay, ṣé àwọn street tó lọ já sí orí Tọ́mílán bridge yẹn ni? Tó dáa bẹ́ẹ̀ ni wọ́n ti dọ́kítà wa o. Wọ́n ṣe gọ́tà fún yín. Ṣé àwọn ará àdúgbò yín wọ́n ti sọ fún ìjọba ìbílẹ̀ tí ẹ wà lábẹ́ àkóso ẹ̀? Wọ́n sọ wọ́n tẹ̀lé títí ẹ̀bọ̀ láti làjẹ. Wọ́n ti bọ̀ láti Abẹ́òkúta street ní ilé àjẹ. Ṣùgbọ́n gbà tán débi kan tí wọ́n stop wọn ò ṣe mọ́. Okay. Ó dáa. Ẹ ṣeun adúpẹ́. Now he say he own area na Bariga for Ilaje. Area na water now. Na wetin? Na water rain area. God help us. You see, like I said, ó dàbí ẹni pé rainy season ti fall towards the end of the year now. This one not be wetin Yoruba dey call arolo. This one na proper àsìkò òjò. As in the rain, it's so the downpour is always so very heavy. By this time maybe they prepare for Harmattan. This one This rain, you know. You go reach March before Harmattan go come for this. Christmas they come, make it come so that Christmas go sweet. Hello. Hello, ma. Ẹ káàárọ̀. Ẹ káàárọ̀, ma. Má bínú orí títí láyé ní láti àgbàdo. Má bínú orí títí láyé. Láti àgbàdo. Láti àgbàdo. Báwo làdúgbò yín ṣe rí, ma? Àdúgbò yẹn kódà kò ṣeé fẹnu sọ. Ní sáìdì àbọ̀rọ̀. Ṣùgbọ́n ìgbà tó jẹ́ pé máa ìjókòó kò tiẹ̀ kò wọ̀ rárá. So ìgbà tí wọ́n ṣe ojú ọ̀nà tààtà báwo la ṣe fẹ́ sọ tàdúgbò? Kò sí bá a ṣe fẹ́ sọ tàdúgbò. Ẹlòmíì ti kó jáde láti ìgbà tí òjò yẹn ti bẹ̀rẹ̀ sí rọ̀. Ó ń wọnú ilé tó jẹ́ pé ìfàṣẹ bá dé iwájú ilé àwọn èèyàn ní ọjọ́ kẹta tó jò yẹn rọ̀. Wọ́n mú ìwé gbogbo aṣọ tí wọ́n fa sí títì tí wọ́n fa lórí kókó tí gbogbo ẹ̀ lọ. Ó wọ́ọ̀sì lójú tèmi ní pé bóyá àgbàdo kò sí ní máàpù Nàìjíríà. Láti jókòó níbi tí àgbàdo ẹ jọ̀ọ́ mà ẹ jẹ́ n béèrè lọ́wọ́ yín. Local government wo ni ẹ wà lábẹ́ àkóso ẹ̀? Nífọ̀ Ọ̀tà local government. Ogun state ilẹ̀ fọ́ọ̀lù sí yẹn o. No be for our own. Then the watchers for Ogun state. Tẹ́ bá kúrò ní Ìdíròkò, tẹ́ bá ń bọ̀ láti Ìdíòkò, tẹ́ kúrò ní Ìdíròkò, kẹ́dé ibi tó ń pè ní ìdí ọ̀pẹ kódà kò ṣeé kó. Ó dáa, ẹ ṣeun adúpẹ́ mà. Our own na Ogun state before. You know say somebody don come from Ekiti.
and people don come from I dey expect your adugbo make dem call you. My adugbo. You dey try tell me as na adugbo I dey. Hello. Me. Ẹ káàárọ̀ sà, orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá. Bọ́sẹ̀dé Àlàó láti Gbẹ̀rígbẹ́ Ìkòròdú. Báwo làdúgbò yín ṣe rí? Ẹ wo volume television set yín kò jẹ́ ká ó ń disturb wa bí báyìí. Volume television set yín, ẹ yí television set yín sílẹ̀ mà. Hello ma. Ẹ yí TV set yín sílẹ̀. Volume ẹ̀ ń disturb wa. Okay. Ibo làdúgbò yín ní Gbẹ̀rígbẹ́? Gbẹ̀rígbẹ́ lọ́nà wọ́n fò nìyẹn ni. Wharf Road. Kí ló ṣẹlẹ̀ ńbẹ̀ mà? Ọ̀nà yẹn wọ́n tiẹ̀ bá wa ṣe rárá, wọ́n ṣe láti ọ̀nà Kòdó yẹn láti Tàmàgà yẹn. Wọ́n ṣe dé yàrá kan. Láti yàrá kan yẹn lọ sí stọ́ọ̀pù sí tí wọ́n ṣe dá sí rárá. Ṣé yàrá kan yẹn bus stop ló ń jẹ́ bẹ́ẹ̀? Bus stop ló ń jẹ́ bẹ́ẹ̀ yàrá kan, ibẹ̀ lọ stọ́ọ̀pù ẹ̀ sí. Wọ́n náà bí ọ̀nà AB side yẹn. Ṣé ọ̀nà Gbẹ̀rígbẹ́ yẹn wọ́n ti ẹ̀dá débi pé tòlù sẹ́ni pé àwọn tó lọ sí Gbẹ̀rígbẹ́ inú owó ńlá ló ń gbà. Ẹ jọ̀ọ́ ṣé ẹ ti lọ sí ìjọba ìbílẹ̀ yín torí mo mọ̀ pọ́n dà gbogbo báyé kulẹ̀ fọ́ọ̀sì ṣé ẹ ti lọ complain ṣáwọn CDA yín ti lọ fi tó ìjọba létí rẹ̀? Àwọn CDA ti lọ, wọn ò ṣe nǹkan kan sí gbogbo àwọn CDA ti lọ. Ó dáa. Wọ́n sọ àwọn èèyàn tó tiẹ̀ kó wá sílé wọn kan recently fún wọn ti tún padà sí gbogbo padà nígbà tí òótọ́ náà àti gbà débẹ̀. Ó dáa, ẹ ṣeun adúpẹ́. She say people wey build house wey park come they don park comot. And na their house. Na dem build the house. They run. But because no road. You know say places wey dem never do third road if this kind rain dey fall nowhere to pass. You know muddy. E be like that woman wey call the before this one. The Ogun State woman. Yes, that place I don go there. I don go. Kò sọ́dọ̀ mi rárá. No. No get road at all. If you go there. But you know say for that area dem dey call one place Ekoro Road. Ekoro. I don follow up before. They get fine road wey go come out from na this side the other side of the road you dey talk. Na this side wey we dey now. The side wey the mama dey talk. No, be this side. Agbado place, the Agbado wey the woman call. No be that Ekoro Road. Ekoro Road dey get good road now. Na this side, like Songo, if you dey go Songo, this side of Songo. Okay. Inside. Get where they call Agbado. We get where they call crossing. Crossing, okay. Get those na that side. Hello. Crossing. Going. Hello. No good at all. Ẹ káàárọ̀ sir. Hello. Hello sir. Good morning, ẹ káàárọ̀ ma. Ẹ káàárọ̀ sir, orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá. Yusuf Abiodun lórúkọ mi, mò ń pè láti Ìkòròdú, Ádámọ̀. Láti Ádámọ̀ Ìkòròdú. Ádámọ̀ yẹn ṣebí ọ̀nà àwọn isi ìmọ̀ta nìyẹn. Bẹ́ẹ̀ni. Ìkòròdú north lẹ fọ́ sí àbí? Bẹ́ẹ̀ni, Ìkòròdú north. Kí ló ṣẹlẹ̀ lágbègbè tí yín? Àdúgbò wa yẹn ò dáa rárá láti Tàmàgà tó fi kọ́lẹ̀ sí Ìkòròdú north tá à ń sọ yìí. Kò dáa rárá ó dọ̀kun yẹn ti wá pọ̀ jù. Ṣé main road yẹn major road yẹn náà ni ò dáa rárá báyìí? Major road yẹn ò dáa, ọ̀nà àdúgbò àti ọ̀nà sípà bíi tìyẹn náà ò dáa rárá gọ́ọ̀mẹ̀ntì wo dẹ̀ wá nǹkan kan ṣe sí local government ò wá nǹkan kan ṣe sí àtọ̀. Ṣé òjò ló fà á? Ṣé òjò ló fà á? Na the flood, this recent flood. Òjò kan ló fà o. Eléyìí ò dá láti ilẹ̀, wọn ò bá wa grade ẹ̀ rí. Wọn ò grade àwọn local government ò grade ẹ̀ rí. Àwa CDA, CDC látún try látún gbìyànjú látún máa grade ẹ̀ wọ́n sì mẹ́wàá. Ẹ túbọ̀ máa gbìyànjú náà ni. Ó bàjẹ́. Ẹ wò ó sà, ẹ gbé àwọn nǹkan tẹ rí wọ̀nyí tẹ mọ̀ pé kò dáa yìí. Ẹ ní láti lọ sọ ní agbègbè ìjọba ìbílẹ̀ tẹ wà lọ́ndà ẹ̀ which is Ìkòròdú North. Mo dẹ̀ mọ̀ pé Ìkòròdú North ní ọ́fíìsì ní Ìsìwò. Àbí bẹ́ẹ̀ kọ́? Bẹ́ẹ̀ni mà. Ẹ lọ bá alága ìjọba ìbílẹ̀ yẹn ẹ máa fi ẹ̀hónú yín ẹ máa sọ fún wọn bóyá máa kọ lẹ́tà sí wọn ni torí àwọn náà ni ilẹ̀kùn tó rínú tó ròde pẹ̀lú ìjọba ìpínlẹ̀ ṣe é mọ̀ bẹ́ẹ̀ nítorí kán lè mọ̀ báwọn nǹkan yìí ó ń ṣẹlẹ̀ làwa ṣe ń nà sáfẹ́fẹ́. That area where this one dey talk I know those places.
I beg, nobody area good. We go call in, tell us say our area good. No, but we don't want make that tell us. You know, say me, I for calling now. Say my area good. Me, if I call in now, go to say my area good though. Where be your own area? Upstairs I dey live, so if flood. No, but the road where you go pass enter your house and go. No, you no reach that side. My house, you no reach. The thing now they happen. If I don't reach house, you go still need go front, go like bus stops, one bus Okay. stop, two, before you go see where the thing. Okay, let us just appeal to those people calling. Not government. The Okay. issue where we get for that area, where those people where they Ijai, Ajala, Obade. Those are the problem areas. Exactly. Okay. The thing just starts so. But all those areas where they talk, all those areas where they talk, shey Ekolo Force, Abogun State, na Lagos. Yes, the only place where we go enter Ogun State. Because some places dey for that one area where you step like this, where they go tell you say na Ogun State today. If I come na Ogun State. That one na Ogbana. E reach Ijaye like. Wetin reach Ijaye? They are Ifako. Yes. Local government. E reach Ijaye. Really? Yes, e reach Ijaye. So from the demarcation is Ojokoro now. You know Ojokoro? LCDA, yes now. Na Ogun State. Na Lagos State. Na Lagos State. Now all those places now, all those places fall under Ojokoro. It fall under Ojokoro. The only place where you go. The thing where we go Ogun say State now, if you go. I wan make you appeal to people for Igbo language. Gbogbo ẹ̀yin èèyàn wa tí ẹ̀ ń wò wá lọ́wọ́lọ́wọ́ báyìí tẹ́ dẹ̀ pé wọlé àtẹ̀yìn tẹ́ tí rí bí pé wọlé. Mo fẹ́ kí gbogbo wa mọ̀ wípé àwọn àdúgbò wa tó ní àdójúkọ omi flooding èyí tí ọ̀nà ẹ̀ ò dáa ẹ máa ní láti ní CDA ẹ láti ní association tẹ́ ẹ máa kọ lẹ́tà lọ sí ìjọba ìbílẹ̀ yìí o tó bá jẹ́ ìjọba ìbílẹ̀ kò bá jẹ́ wọ́n pè láti bà wọ́n pè láti gbogbo báyékù wọ́n pè láti Korodu North somebody called from me for local government one woman called from Ekiti local government gbogbo yín pátápátá ẹ máa ń láti lọ bá alága ìjọba ìbílẹ̀ yín kẹ́ fi tó wọn létí torí gbogbo arm of state government pátápátá náà ló wà ní local government level àwọn ni wọ́n dẹ̀ máa ń ṣe ìpàdé pẹ̀lú ìjọba ìpínlẹ̀ tí ẹ bá wà tí ẹ máa sọ fún wọn wípé ọ̀nà wa ò dáa o a ní gọ́tà o ẹ̀tọ́ ti wá ní kánà sáfẹ́fẹ́ torí bẹ́ẹ̀ yín ṣe ń wò ó làwọn agbèfọ́ba àwọn òjíṣẹ́ ìjọba náà ni wọ́n ń wò lọ́wọ́lọ́wọ́ báyìí tí wọ́n dẹ̀ máa note it down. There's actually an agency called Laspema that is also working on this. Yes, I remember architect. I've forgotten. Yes, yes, he had come to talk about this thing, and he said it is because of this kind of situation now, flooding here and there, that they are trying to prevent. So I think we still need to contact that man so that he can give us a new update. Yes, nítorí pé gbogbo yín ti pè wọlé àwọn aṣojú ìjọba tí a mọ̀ wípé wọ́n wà tí wọ́n ń ṣiṣẹ́ lórí àwọn nǹkan wọ̀nyí àwa náà lórí ètò yìí a máa tọ̀ wọ́n lọ a máa pè wọ́n tó bá possible wọ́n á wá sórí ètò wọ́n wá sọ fún wa ta ni kí wọ́n ta lẹ́ máa ké sí níbo ni ẹ máa dojúkọ ta ni kẹ́ ẹ lọ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ àwọn wo ló lẹ́tọ̀ọ́ láti bá gbogbo ẹ̀ ni wọ́n máa wá sọ lórí ètò nítorí pé àwa wà nínú ilé agodo bíbà lórí ètò yìí fún àǹfààní ẹ̀yin ará ilé àwa fún àǹfààní ìjọba náà ni not be so we dey for the people we dey for government we are neither to the right nor to the left sama dem for house make I hear as you dey talk say goodbye yo. Ọ dịghịkwa mma ọ na-akpọ ha anyị onweghị onye Igbo anyị kpọrọ sị na otu a ka ọ na-aga ebe mụa bi o ebe bi onweghị onye kpọ ọ dịghị mma ka ọ na-aga mmiri a na-ezo na ka ọ na-eme ụdị dị steeti or situation flood ọ na-ebu o ji na-ebu flood ebe unu bi ka otu ahụ ọ bụ na flood ahụ na-edisturb na-enyekwa nọ nsogbu ọ bụ na onye ọ na-enye nsogbu ọ bụrụ ihe mmadụ ga-eme ọgba nkịtị ji ya ọ gbasara ndị gọọmenti ọ bụ na ikwupuo ya ọ bụ na ikwuo ya ọ bụ na imeke any move ndị gọọmenti agaghị ama na otu a ka o si na-aga gaa na the right place and authorities gaa n'ebe ahụ ha ga dee na akwụkwọ gaa
jee wee na ya agaghị onye isi ịnachi ebe ahụ unu bi dị n'akwụkwọ ga-enye ndị isi ha ga-ama ihe ha ga-eme. Ịgba nkịtị mụ agba nkịtị anyị ncha gba nkịtị ọ gakwa na-emebi. Chineke ga-ere anyị ncha aka. Ọgwụ a ka mụ anyị ga-esikwa echi niile anyị ga-echeta azụ. Ọ bụrụ nwe ihe unu na-ere unu chọrọ ka anyị bute ya ebe a ka mmadụ niile fụ ya, ka ụwa niile fụ ya. Biko kpọọ na anyị ka anyị tinye ya ka ụwa niile fụ ya. Ụmụnne m inechara ụmụnna m ndị di m ndị be m ncha nọ na Alaba nọ na Ladipo, biko kpọọ bute na ahịa ahụ unu na-eri ka anyị tinye ya elu onyinye anyị ka ụwa niile fụ ya. Gesikwa na Chineke ga-agọzikwa unu. Anyị ga-echeta azụ. Ụfara na-abịakwa biko ni ụfara na-abịa. Afa bụ Okwukwe Chukwu Isibọ. He paid me, say my voice is not crack finish. I won't follow you talk say afa bụ Okwukwe Chukwu Isibọ. Ẹ̀yin yo wale adúpẹ́ tẹ́ bá wa pé lórí ètò Wazobia Plus leni. A tún dúpẹ́ lọ́wọ́ yín pé àna nọ́mbà safẹ́fẹ́. A ní kẹ́ pè wá wọlé kẹ́ sọ fún wa níbo ni ẹ ti ní àdójúkọ lórí òjò tó ń rọ̀ yìí. Ẹ dẹ̀ pè wọlé agbàpè láti Èkìtì, àgbà láti Ògùn state, àwa àgbà tó pọ̀ láti Lagos state. Yes, Nana Èkìtì first coming. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín tí ẹ̀ ń fìfẹ́ bá wa rìn lórí ètò Wazobia Plus títí wá di àárọ̀ la tí àkọ́tún ètò Wazobia Plus tó máa balẹ̀ gùdẹ̀ sí ojú amóhùnmáwòrán yín láti lè ṣe Muri International Television. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, olólùfẹ́ yín, mò ń gbà ládùúrà kí ohun yìí kó ti là dáadáa tó bá máa di ọ̀la. Mo ń kí gbogbo wa pé ire ayọ̀ pẹ̀lú ìdùnnú òun la máa fi pàdé náà nù dàálónù òtútù ọmọ. Ká kọ́ nílẹ̀kọ́ ká fòye ayé yẹra wa ká dára wa lára yá owó gbẹ̀yìn níbẹ̀ o. Àwọn lọ̀gá nàdìyẹ funfun làgbàdìyẹ orí ni wọ́n ò lè dìrù. Ẹṣin tó ṣíwájú ló gbapò gíní náà lára tára dá o. Ìgbà aṣọ ní tálágẹmọ Wazobia Plus on MITV. Olóòtú ètò lọ́mọ Bọ́láńlé mi àdùfẹ́ dá.